kí wá ni à ń pè ní ìrí Olúwa? Genesis 1:26-27 ẹ jẹ́ ká wo nǹkan tó sọ nípa ìrí Olúwa níbẹ̀. Ó ní Olúwa sì wí pé jẹ́ kí á dé ènìyàn ní àwòrán ara wa gẹ́gẹ́ bí ìrí wa gẹ́gẹ́ bí ìrí wa gẹ́gẹ́ bí ìrí wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí wọn kí ó jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹran ọ̀sìn àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ó ní ẹ jẹ́ ká dé ènìyàn láwòrán ara wa gẹ́gẹ́ bí ìrí wa. Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá wọn, àti akọ àti abo. Ibi tí mo wá ń lọ nìyẹn. Ní àwòrán Ọlọ́run ni ó dá wọn, àti akọ àti abo. Ó dá wa ní ìrí rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ síwájú wípé Ọlọ́run ò kì í ṣe body, kò kì í ṣe blood, kò kì í ṣe skin, kò kì í ṣe omi ara, kò ń ṣe ẹ̀jẹ̀, kò kì í ṣe nǹkan tá a lè rí pẹ̀lú naked eyes, kò kì í ṣe ènìyàn bíi tiwa, kò ń ṣe nature ènìyàn bíi tiwa. Òun ni ẹni tá à ń sọ nípa rẹ̀. Ó sì ní òun dá wa bí rẹ̀ ní ìrí rẹ̀. So àwọn kan tó bá sọ pé Ọlọ́run, tó bá sọ pé mo kúrú, Ọlọ́run mi kúrú, tó bá ní mo ga, Ọlọ́run mi ga, tó bá létí mi gùn, tó bá lójú mi tóbi, tó bá lẹ́nu mi fẹ̀, Ọlọ́run mi fẹ̀, nítorí pé wọ́n sọ wípé Ọlọ́run dá wa ní àwòrán ara rẹ̀. Àwòrán ara Ọlọ́run tí Ọlọ́run sọ pé òun dá wa, ìrí rẹ̀ tí ó sọ pé òun dá wa, kò kí ń ṣe physique, kò kí ń ṣe physical look, òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. No, nítorí pé Ọlọ́run kò ń ṣe ara, ènìyàn lára ẹ̀mí lolúwa. Yes, Ọlọ́run kò ń ṣe ara, kò kí ń ṣe skin, kò kí ń ṣe blood, ẹ̀mí ni Olúwa. In tó wá fi pè wá ní ìrí rẹ̀ wá ni màá fi hàn wá ní ìsinyìí. Ó pè wá ní ìrí rẹ̀. Now, kí ni wọ́n ń pe ènìyàn túmọ̀ sí ẹni tó lè yàn. Yes. Kí wá ni a fi jọ Ọlọ́run nígbà tí Ọlọ́run ò kì í ṣe skin, kò kì í ṣe physical look, kò kì í ṣe bí a ṣe rí ló ṣe rí, tó jẹ́ spirit ni, tó jẹ́ pé kò ní shape, kò ní form, kò ní bó ṣe tóbi tó, kò ní bó ṣe gùn tó, kò ní bó ṣe kéré sí, kò ní spirit ni, kò ní shape, kò ní face, kò ní particular kíní tó lè jẹ́. So báwo wá làwa ṣe wá jọ? Nǹkan kan wà tó jẹ́ wípé nígbà tí Ọlọ́run dá gbogbo ènìyàn tán, ó dá gbogbo ẹ̀dá, ó dá ẹranko, ó dá ewébẹ̀, ó dá omi, ó dá àwọn igi ńlá, ó dá òkun, ó dá oríṣiríṣi ẹ̀dá yàtọ̀ sí àwọn ènìyàn. Ó tún dá àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan káàkiri bẹ́ẹ̀. Nígbà tó wá dá wọn, in tó fi wá pe àwa ní ìrí rẹ̀ ni wípé ó ní nǹkan kan tí àwa fi jọ Ọlọ́run nínú gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá, tí àwọn nǹkan tó kù ò ní. In tá a fi jọ Ọlọ́run yẹn, òun ni ó fi ń pè wá ní ìrí rẹ̀, tó fi ní ká dé ènìyàn ní àwòrán wa, ní ìrí wa.